ṣàánú mi o ìkúlẹ̀ àbíàmọ́ ìkúlẹ̀ àbíàmọ́ àdúgbò. ṣe rí ọmọbìnrin yẹn láti pàṣẹ rẹ̀ lọ́mọ yín fi kú. kí ló yẹ olùsọ. ṣé pé ìjà tí ìrìn àjò kan jọ ń jà ló fa ikú ọmọ mi. tẹ bá fẹ́ dáwọ́ ìdálùkù ìṣẹ̀lẹ̀ ní ilé yín kí ní tẹ̀fẹ̀ kí ní ìṣẹ̀lẹ̀ mọ́ ọmọ yẹn ò gbọdọ̀ bá yín gbé mọ́. nítorí o gbọ́dọ̀ sọ o sì gbọ́dọ̀ rò bẹ́ẹ̀ ni nítorí pé gbogbo ohun tó dùn bá dé báyìí kì í yọrùn. àmọ́ nǹkan kan ni mo fẹ́ kó mọ̀ bí ọlọ́run lè fún ọ ní ìpín lọ́jọ́ kan ọjọ́ kan tó gbà lọ́wọ́ ẹ̀. bẹ́ẹ̀ inú mi ò. ikú ò ìwọ la rán sí yàrá tó palá ìwọ la rán sílẹ̀ àjèrò tó pàjèrò. bí gbogbo ẹnu ẹ sọ̀hún. òkùnkùn àti ìmọ́lẹ̀ ò lè rí papọ̀ ní orúkọ Jésù. táwa kí ló wà nẹ̀nẹ̀ táwa sọ̀rọ̀ tó wà nẹ̀nẹ̀ fún mi wọ́n bó ṣe níbi ológbò. oníṣàánú ló jábọ́ lọ́wọ́ òun lòún fẹ́ mú kó lè dólógbò ń gbọ́ táwọn àti olè dólógbò ni. lóòótọ́ ni mo lẹ́gbẹ́. gbogbo ọ̀rọ̀ ìlú ẹ̀kùnkùn tó wà bàbá ní inú ilé yìí. bàbá nínú ẹ tọ̀wọ́ bà àṣà àti kọ́ ẹ nínú orúkọ ńlá yín nínú orúkọ mímọ́ yín gbogbo orúkọ yóò wọlé wọ́n pa aláṣẹ lórí ìlú ẹ̀mí òkùnkùn kí ó wọlé. tó bá kú gí tó bá kú òmíràn ta nìyẹn. tó bá kú ẹgbẹ́ igi á máa bá igi sọ̀rọ̀ láàjì. Imagine,